ìjókòó ẹ̀ o ṣé wèrè bóyá kò dá wa lóhùn. nítorí apọ́nbẹ́pọ̀ rẹ̀ òní lọ́jọ́ ìbí ẹ̀ òkú àṣeyẹ ẹ̀mí àṣọpọ̀ ẹ̀ òní lọ́jọ́ ìbí ẹ̀ congratulations happy birthday to you. jọlọmọ lẹjí fòwúrọ̀ ìjọ abiyamọ fẹ̀yìntàn kúlùsọ abiyamọ fẹ̀yìntàn ìjọ ọlọ́mọ lẹjí fòwúrọ̀ ìjọ sẹ abiyamọ fẹ̀yìntàn kúlùsọ abiyamọ fẹ̀yìntàn. mo ní mo kórè adé o mo ní mo kórè adé mo ní kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ kí ẹ̀rẹ́ pẹ́ lọ́wọ́ mo ní mo kórè adé olórí Gani Vibes Adéfúnkẹ́ Àbẹ̀ní Aya Balógun mo ní ṣe bóun ló ń sọjọ́ ìfi lórí. Happy birthday to you. mo ní òkìní lágbọ́ lọ́wọ́ ọba mo ló mọ̀ gbóhùn ẹnu mi. mo ní bọ́dún bá ti dé o mo lọ́lọ́dún ló mọ̀dún ẹ lọ́dún o mo láṣẹ yìí sàmọ́dún ọdún ire mo lọ́dún rọ́gbọ́rọ́gbọ́gbọ́ mo lọ́dún òbí àyàn o. Happy birthday to you olórí Gani Vibes Adéfúnkẹ́ Àbẹ̀ní Aya Balógun mo ní ṣe bóun ló ń sọjọ́ ìbí lónìí. ìyá Naimat ìyá Latifat Mubarak Azeemat mo ní ó máa gbóhùn ẹnu mi gangan. mo nílé ló bá wò ó wo òde yàrá ló bá wò ó wo èdè o. mo ní dúdú òsùn dúdú bíi kóòṣì mo lẹ́wàá rẹ̀ ń taná jáde mo níwọ̀ tó mọ́wọ́ ọṣẹ tí gbogbo ọkùnrin ń pa lọ́lọ́ pépélé Yorùbá jàre ẹni àyà jàlè ẹni mo ní ṣe bóun náà ní Balógun orí tó ń kúlé lórí. mo ní ó máa gbóhùn ẹnu mi mo láwọn ọmọ rẹ àtọkọ rẹ lóní kí ọ lóní poríkì rẹ jáde wọn ló jẹ́ nítorí yàtọ̀ wọ́n ní ìwí fún wípé ò ní kú wọ́n ló nínú wọ́n ló ní dàlámù tí ń jẹ lẹ́bàá ògiri wọ́n ní wàá pẹ́láyé bí pẹ́pẹ́ ṣe é pẹ́ wọ́n ní wàá gbóbi olúwọ̀wọ́ tiriwọ̀ wọ́n ní ṣé ọwọ́ rẹ̀ wá ní dìṣẹ́ wọ́n lálékún ọlá wọ́n lálékún rẹ̀ wọn ló ní bẹ́gbẹ́ kó bàtà wọ́n ní rere lọ́jọ́ gbogbo wọn lórí rẹ̀ apẹ́rẹ́ wọ́n lórí rẹ̀ apẹ́sì o. agúnlẹ́yìn yóò wọn ni ó máa gbóhùn ẹnu mi ìbàdí àrùn ẹlẹ́rẹ̀kẹ́ oṣù mo ní ṣe bí wọn ni mo ń ké sí mo ní jẹ́ ń sáré ṣe wérewére jẹ́ ń sáré ṣe wàràwàrà jẹ́ ń jíṣẹ́ tán rán mi wọ́n ní mú ọ̀rẹ́ bàbá tó bí ọlọ́mọ wọ́n ní ń fẹsẹ̀ kan délùú yèyé rẹ̀ gangan. ọmọ olóyè Ifẹ̀ ọmọ alákẹ́kù ọmọ araba òkúta ọlọ́mọ òkúta òta gbẹ́nàgbẹ́nà ọlọ́mọ òsì pé ló ṣe nìrìn ibi oníṣẹ́bí wọn náà lọ́mọ ní bàbẹ́já ọmọ abàlárí ju ọjọ́ létí aṣọ ọmọ bùrìnbùrìn ìdẹ́wà sọnà mo ní ọmọ ọba ní sunfẹ́ wa nù ní Àbẹ̀ní ọmọ ní ó máa gbóhùn ẹnu mi ọmọ ìyá àjàká ọmọ ìyá àzẹ̀bí o mo lóòbí gbogbo lébi ọba mo ní kábíyèsí o mo ní kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ kí ìrùkẹ̀rẹ́ dòkìní lágbo lọ́wọ́n bá mo lémi máa kórè àdé o mo lémi ò ní jẹ́rádé fín mo ní mo kórè àdé o mo ní kábíyèsí o ọba àgbàlagbà o mo lọ́kàn wá gbé mi para lèlú yèyé tó bí ọlọ́mọ gangan. Àbẹ̀ní o mo ní ṣe bẹ́ẹ̀ ìlọ́mọ bá òrégún a ò gbọ́dọ̀ ṣẹbọ nílé yèyé rẹ̀ mo ní ṣe bẹ́ẹ̀ ìlọ́mọ bá òrákàlàmọ̀gbà ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mo lọ́mọ eégún wọlé dá gbàgàrà ṣẹbọ nílé mọ̀mọ́ rẹ̀ gangan mo ní ṣe bẹ́ẹ̀ iná lọ́mọ arígun tapo sórí mo ní ìrẹ̀mú ló láì ṣògùn
mo ní ṣe bẹ́ẹ̀ náà lọ́mọ ìgòrè sí ọmọ Wòyíra mo ní Wòyíra kò mọ̀ bá rẹ̀ ẹrúkẹ́rú àbílálẹ̀ lẹ́nu bí ẹ̀sìn mo ní ṣe bẹ́ẹ̀ náà lọ́mọ òkò wọn dá gíjà ọlọ́mọ oko mi ò mọ̀ bá tẹni wá mo ní ohun mo bá wà jù torí ẹni lọ Àbẹ̀ní o mo ní ṣe bí wọ́n lọ́mọ Wòyíra kò mọ̀ bá ara gbákígbá ìgbàkígbà mo ní ìgbàkígbà mo ń sọ gẹ́gẹ́ lé yeye tó bọ́ ọ̀rọ̀ mọ́ gbọ̀ngàn. Àbẹ̀ní o mo ní ṣe bẹ́ẹ̀ lọ́mọ amújẹmújà nílé bàbá rẹ̀ gangan mo náà mọ iye wa ni ọ́ ọmọ ìwà ìdólórìṣà ọlámújàrò fìdí sólè o mo ní wà á pẹ́ láyé bíi pẹ́pẹ́ ṣe pẹ́ wà á gbóbi olúwọ́wọ́ ìsíríwọ̀ mo lẹ́lẹ́yìn kùlé àdéwúre orúkọ rẹ̀ ń Fọláhàn Àbẹ̀ní orúkọ rẹ̀ ń fi kẹ́hán nítorí ó fohùn gbogbo ṣẹwà ẹlẹ́yinjú ẹgẹ́ o mo lọ́kọ rẹ̀ ọmọ rẹ̀ àwọn ọmọ rẹ̀ lónìí koríki rẹ̀ jáde from Tianke Voices we wish you happy birthday o long life and prosperity o.